Oni ti e da ba wa be oni koda hata ashauka
dédi ẹgun tó bá gún yàn lẹsẹ èyàn lọ lọnà nǹkan gún yàn lẹsẹ ń mú sí bàdí anábì ńlọ ńjọ kan pẹlú àwọn jẹmọ sọlọ lọwọ àrí wọn sọlọ ní òkùnkùn ni iná tí wọn wá tàn dání tán fi ń rìnà iná náà kú lójijì anábì sọ pé iná nìlà wà iná ilé ìrọjì wọn. Sàábé tó wà pẹ̀lú òní àmì mùsíbátí ṣé iná tó tún kú yẹn náà nu mùsíbà ló wà ní ó ní òmò ni kí náà ń pè ní mùsíbà ihun tó bá ti bá ọkàn jẹ́ ẹni gbogbo nǹkan tó kàn tíyẹn jíngìrì báyìí lẹ́kàn náà mùsíbà ni wọ́n ń pè ẹ̀wò iná ló kú fún ànábì iná tó fi ràn ló ó ní òmò pé bí iná ti kú yẹn ní ìmọ̀lẹ̀ lọ́fẹ̀sẹ̀ kọ́ ni mùsíbà ni dọ́ kò sí kékeré nu mùsíbà kò sì sí ńlá nu mùsíbà mùsíbà ni mùsíbà jẹ kíkí tí mo wá kí yín mo kí ìgbàfà lára yín ìgbàfà òun ni mo kí lára yín ká ṣe sùúrù ọ̀tọ̀ sùúrù kéré nínú nǹkan ṣùgbọ́n kéèyàn yọ ọ́ sí ohun tọ́lọ́ ń bá ṣe òun ni bá ń bá ẹ̀ àfa ṣàwòránù sùfí tàbí sùfìyánù ṣàwòrí òun ní tọrọ níjọ kan ó ní wọn lọhùn yọnu sí wa ó wá ṣe déédéé wájú rọ́bì yàtúládàwíyà mo fi ìyá mi náà fi wé rọ́bì yàtúládàwíyà ó ṣe déédéé wájú rẹ̀ ní ti gbé ń sọ gbọ́lọ́hùn náà bí ọlọ́hùn yọnu sí wa ọlọ́hùn yọnu sí wa ó ní àmọ́tẹ́sítà yẹmí náà lá ojú ọlọ́hùn ti ẹ̀ ni ojú ọlọ́hun kò tí ẹ ni ó ní fún báwo ó ní bẹ́ẹ̀ ni òun tọrọ kọ́lọ́hun yọnu sí ẹ ó gbọ́dọ̀ tọrọ kọ́lọ́hun yọnu sí ẹ ǹjẹ́ wọ́n ti yọnu sọ́lọ́hun náà tó o ti yọnu sọ́lọ́hun náà ó ní báwo ni ìbá yọnu sọ́lọ́hun ó ní bẹ́ẹ̀ ni ó ní kárí wípé nígbà tí ìbànújẹ́ bá dé bẹ́ẹ̀ ayọ̀ ẹ pọ̀ jù o ma ń yọ ayọ̀ tí ìbànújẹ́ bá dé bẹ́ẹ̀ sì ni tí ìdùnnú bá dé bẹ́ẹ̀ o ma ń banújẹ́ èyí dá sí wípé òun ni pé kárí wípé ìgbà tó ń dunnú bó ti ń yọ bẹ́ẹ̀ náà ni kò ma yọ nígbà tí ìbànújẹ́ bá dé má jẹ́ ká mọ ẹ̀mí lẹ́mí ká mọ ìyàtọ̀ pé ìbànújẹ́ lè ìdùnnú lélẹ̀ mọ̀ wípé ìbànújẹ́ àti ìdùnnú ọ̀kan ni lọ́dọ̀ ọ̀rọ̀ ọ̀dọ̀ tiwa làwọn wa ń kun lórúkọ là ń pè ní ìbànújẹ́ ọ̀dọ̀ tiwa làwọn wa ń kun lórúkọ là ń pè ní ìdùnnú wọ́n má mọ̀ kan ní ìbànújẹ́ má mọ̀ kan ní ìdùnnú ìgbà yẹn ló tó yọnu sọ́nà jibrilu ló lọ bá anabi muhammad sọ́nà sọ́nà ó ní ìwọ anabi ọlọ́run ní ìmọ̀ kí ẹ ṣùgbọ́n béèrè lọ́dọ̀ ọ̀gbẹ́ni rẹ abubakar pé ṣó ti lálàáfíà ṣó ti gbádùn eléyìí ìgbọ́lọ́hùn tí jìbìrínú wí fún ànábì yìí ó jọ ànábì lójú pé ṣó ti gbádùn nǹkan kan ń ṣe ni oníṣẹ́ àti béèrè ànábì bá súnmọ́ abubakar gàbí ńgbà tí abubakar dé ànábì wa pè pé wá kí ni ń ṣe ẹ́ ó ní bẹ́ẹ̀ ni láti bí ọdún méje lẹ́yìn kan akokoro kan ti ń yọmí lẹ́nu ẹ wo akokoro lásán ni ẹ wò láti bí ọdún méje ni ẹ̀yìn kan ti ń dàbí lẹ́nu títí ó jẹ́ ràdán ó tún mú kejì ó tún mú kẹta lọ ó sì sọ fún mi kí n gbọ́ àdébì ní sọ bẹ́ẹ̀ fún ẹ o ó ní ṣé mo fẹ́ máa rojọ́ olólùfẹ́ mi fún ẹ wo àdébì ta ní pẹ̀lú olólùfẹ́ ọlọ́run ṣé bọ́lọ́run lórí ló fi ń ṣe mí ó sì mọ́mọ́ ó ní kí ló dé òòtú wá wá ògùn sí ó ní bẹ́ẹ̀ ni tí n bá tẹ̀ wá ògùn sí ń bọ́ àti èyí tí ń jẹ inú ẹ ń jẹ bèbí ń sàré torí tí gbogbo ẹ ń bá tán nísìn ibi tó parí ọ̀rọ̀ ẹ̀ sí ni ó ní tí ń bá tán nísìn tí ń bá wọlé gbogbo ẹ̀ ó padà jẹ tán ni àfi àwọn èyí tí ẹ̀yin àgbàlagbà sọ wípé nínú ọmọ ènìyàn látòkè délẹ̀ àwọn egungun mẹ́jọ kan bẹ tí kò ní jẹ ẹ̀rí àfẹ́kà yìí tí ò ní jẹ àwọn sọ wípé àwọn ènìyàn ọlọ́run fẹ́ ọmú ní òfin wa dá yẹn bẹ́lẹ̀ yẹn bá tẹ̀ jẹ bọ́lọ̀ máa tún fẹ́ tún yẹn dá ń kékeré ní fún ọlọ́run ọlọ́run ìyá wa ìyá ọlọ́run fi kọ́ wa lọ́gbọ́n ni o wá sí ìní sí kò wúlò fáwọn bẹ́ẹ̀ ló sì tún wúlò fún wọn
ama ohun lo fe mi ate in ti nkan o ti de ba ntori ba ba o ba ko a ma ri nkan olorun ni inna awliya allahi la khawfun alaihim wala hum yahzanun se bala mu ti wi ni eni nbe ko ni si boya fun wa iru boya o ni won wi bi so ta olorun so fun won pe won ni ba won je nle aye nigba ta ti fun yan lowo a pada mo fun lu e ta fi ba nu je nigba ta ti fun yan lomo a pada gbo mo e lowo e ta fi ba nu je tori gbogbo ohun to je nkan le aye ibanuje olorun pe ile aye fun re binti olorun pe n ta ti pe ni binti eyin e wo mo ti so mi njo oni pe ile aye o je binti ile aye to si ti n bo lati jo yi ta le ni to rodun ile aye le ni awon wa ba ile aye ni olorun si pe ile aye ni binti fun wa ki lo de ta wa na o se se ra wa ni binti tawọ wa nṣe wa ni babara ninu e ehun ta si wa ba olorun pe ni binti a ja si pe awa na a tun binti ju ohun to binti lo tori pe awọn o to ile aye ṣe adoniya akọlu minal kolele wa ashibuha azalu minal zalile. Ma tawala dun li Dawud alayhi salam. Ani oma kan lo kun fun Anabi Dawud alayhi salatu wassalam. Gege bi omo ti kun fun yawa na nisi. Fa hazana alayhi huzinan shadidan. Anabi Dawud wa banuje o banuje o baraje ni banuje to ja si wipe shadidan koda o fe gbo pelu ti yawa lo. فأوحى الله إليه ما كان يعدل هذا الولد أدا عندك فأوحى الله إليه أنا وانا جسد بيو أنا بابا فيلا نوكو وطو وريلونا بلو أكوين بلو كلو أما نبي الله تبا نوى سنكون ودابي تواهو كما هو أكوين تواهو بي أما فيم أما تشيلي أيدي بنتي تلينا هو أكوين تواهو دابي تواهو náà ni mo fi sọ pé ẹ fi ìyá mi lẹ̀ kó sunkún ọ̀rọ̀kọ́rọ̀ ní kí a bá mi gbà lẹ́nu ẹ̀ kó má fẹnu sọ̀rọ̀kọ́rọ̀ kó má fẹnu kọ. Ó ní anábì ní ìbànújẹ́ dé bá ọkàn ojú sì ń da omi ẹnu àmọ́ wọ̀ lánàá kúrò lá ìlà kàyè ṣùgbọ́n ọ̀rọ̀ ò ní fẹnu wa sọ̀sọ́ kí sọ bí òṣòrè. Anabi Dawud wa banuje fa Allahu alayhi wa sallam wa Dawud ma kana ya jiru hadha alwadu indaka o ma yi to ku si e bawo lo ma na se to lodo re qala ya rabbi Dawud wa nda lo npe kana ya jiru indi milul ardi zaban o ni so ni o ma yi ya jiru indi milu ti abani bawo ni bi gbogbo yiri ile ti to ni àwọn fi gbogbo onílẹ̀ á fi góòlù sẹ́ni gbogbo ilẹ̀ náà ó wá kún gbogbo onílẹ̀ náà kò tí náà má àrùn àti èyí kan kékeré kan tó wà láàrin omi tó bá kún torí wọn ti ṣiṣẹ́ kò tí náà yẹ kàtí ìka mọ́ ni torí etu ilẹ̀ kékeré kan ni àmọ́ kò nísìnyí ká wá pín gbogbo ẹ̀ náà àti èyí tí omi jẹ nínú ẹ̀ tí a sì sọ fún wa wípé ilẹ̀ gbogbo ibi tí a rí tí a ń tẹ̀ báyìí ìdámẹ́rin ló jẹ́ lórí bí ilẹ̀ ti tó omi ló pa ìdámẹ́ta nú ẹ̀ táwa ní àti erí ilẹ̀ àti erí omi gbogbo yányá ni góòlù fi kún orí rẹ̀ bẹ́ẹ̀ lọmọ yìí tó lọ́dọ̀ mi Anabi Dawud. kọ́ọ̀lù alága ìdí yóò máa ní kí a mọ̀ sí mílíọ̀nù làwọn ti sọ wá bá wọn. ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ lọmọ náà tó lọ́dọ̀ rẹ̀ ǹjẹ́ mo ṣe ládẹ́hùn fún ẹ lẹ́ka indi milkul anti sawaba gbogbo bí ilẹ̀ ti tẹ tóòní àní ní ìlọ́gbọ rẹ̀ méje mílfì san ẹlẹ́sàn mílfì san ẹlẹ́sàn. Akọ́lá Dawud alayhi salam. Dawud awọn dawud. Ọ̀ ayé tó fi lè mà náà bí ká ní ìdàkàdùtù.